ẹgbẹ́ òkòkò ọbẹ̀ tẹ́ ń pa alẹ́ yẹn wá kí n bá yín pé sórí wọ Beatrice ìran ẹ̀ ló máa jẹ ìran ajé yẹn òun ló máa jẹ ẹgbẹ́ òkòkò yẹn wá kò mí síbẹ̀ kí n pín fún yín torí kẹ́ bá ti rún jíjẹ ní lẹ́ẹ̀ máa ṣe wọ̀ndù bí ọmọ ajá lẹ́ẹ̀ máa ṣe wọ̀ndù ẹgbẹ́ wá ṣé ẹ̀gbọ́n ni bá mi wọ síbẹ̀ èmi ni mo máa pín oúnjẹ tó ní mú yín látìgbà tí mo ti fọ fi ká má máa fowó ra oúnjẹ mọ́ pé kí n jẹ́ ká máa dáná yẹn ní ṣọ́ọ̀bù àti ìgbà yẹn ni ìwọ Beatrice tó ti fẹ́ jẹ gàba lérí oúnjẹ jíjẹ náà ní ìran ajé yẹn ló máa jẹ ìran ẹ̀ ló máa jẹ ó ń pẹ́ tó ti ń ṣe tí bá ti ní kó pẹ́ràn torí pé ó ti jù wọ́n lọ yẹn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ Josephine ṣì sí ní ọ̀rẹ́ nínú ṣọ́ọ̀bù bó kàn sì jù lọ lọ́jọ́ kò sí nǹkan tó kúkú mọ̀ tààràtààrà bọ̀ tó nídùú jíjẹ yẹn ojú wọn wà fẹ́ jẹ́ ká mọ̀ pé ojú wọn ìran ẹ̀ ni mo máa fún ẹ lẹ́ni bó fẹ́ bó kọ̀ bó bá wù ẹ́ kó lọ jù rájá ìran ẹ̀ ló máa jẹ ó yá ẹgbẹ́ wá.